Chama. Rafis, olha. Ọ̀gá láti stop wọ́n bẹ̀ wọ́n ló sọ fún yín nìyẹn. Tó wà lọ́yọ̀ pẹ̀lú wọ́n ti ojú lọ́wọ́ wọ́n ti. Nobody wants to leave. Hello?
Ah, kò bínú kan lò. Ṣé mo gbé ibi mo ti ń bọ̀ sí? Màá lọ lórí wọn lẹ́nu kan upgrade. Upgrade, ìjọba ti sílẹ̀ máa upgrade.